Ògún o lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ kókó odò tí ró mìnìmìnì ẹ ṣé mo dúpẹ́ o mo láàjò mọ́ bọ̀ ẹ̀yin yèyé mi o apanimáwá gbó olókìkí òru àjọdẹ ènìyàn má bì àfijọ́ ẹyẹ tí mo mi lágbádá àfijọ́ àdàbà tí jẹ láwùjọ àṣà àfijọ́ òrófó tí jẹ ní gbangba oko ìyá mi mọ̀nàmọ́ná ẹyẹ tí sojú ọ̀run yòrò yòrò idọ̀ máa forú làdù ẹ ṣé mo dúpẹ́ o Ṣàngó Olúkòso àyà náà kàtà yẹ́rìyẹ́rì eégún ńlá tí yọná lẹ́nu òrìṣà tí bolóko lẹ́rù ságiri làgiri òlàgiri kàkà fíbẹ́ dúnbọ̀ ìwọ ló pàgòrò tí yagi ẹ̀ bọ́ọ̀nà ẹ ṣé mo dúpẹ́ o. bẹ́ẹ̀ ṣe ní máa ṣe náà ni mò ń ṣe yìí o èyí tí mo ṣe lé ní ọ̀gbọ́dọ̀ hun mi o inú kì í bí babaláwo kó fi ajá bọ ifá inú kì í bí adáhùn ṣe kó fi ẹlẹ́dẹ̀ tẹ òdù a kì í bínú ọmọ ní láti iná bọlé a kì í bínú aláàmú ká ti iná bọ sògiri a kì í bínú alápàdẹ̀dẹ̀ ká ti iná bojú Olódùmarè béèrè bá tẹ́ kwa ni mo tẹ̀ gbé bẹ́ẹ̀ fọ̀n bá tẹ́ kwa ni mo tẹ̀ gbé ogun tí mo lọ yìí ò gbọ́dọ̀ hun mi o mo ti lọ re mo ti bọ̀ re. Balógun bíi gbòógì ajagun bíi ẹrẹbẹ ẹ ṣeun àràgbèrè ọ̀gá ọkùnrin ni ọmọ ayòrò ọmọ àṣewọ tán kó mójúlé koko. ẹ ṣeun. Balógun gbogbo òlú ọlọ́yè ló ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ a sì mọ ohun tó o ṣe fún amọ̀ lóore bí èbá ìṣèwọ tó o bá wa fàdàmọ̀dámọ̀ lẹ́kùn à ń ṣe kọ́ńdúkọ́ńdú ṣé ẹrú ni gbogbo àwa aráàlú yìí bàbá wa jẹ́ lábẹ́ ìlú àgùbẹ̀ àmọ́ lóore o ètò ṣe fún wa ya nígbàgbé àwọn alálẹ̀ ó sì bá wa súre fún ọ. àṣẹ olóyè bí ọba sí ìlú kò sí Balógun mo wá fi ń dá wa lójú pé gbogbo ìlúkìlú tó bá lóun ó fi ẹ̀gbẹ́ kan ìlú Ọlọ́yìn wọ́n fi ìlú náà pìtàn ni bẹ́ẹ̀ ni kábíyèsí ẹjẹ àfọkàn wa balẹ̀ ogun ò tó jà wá mọ́. àṣẹ Balógun yíyí ní kẹ́ni ó ṣe mí bàbá tí wàá ń rojọ́ kàfáráyé ṣé bóyá ká máa sọ̀rọ̀ ẹni rẹ náà láwùjọ gbogbo ìlú Ọlọ́yìn pátápátá náà yàn lógo ọ̀nù pé o ṣeun ó kù fọ́mọ ènìyàn ṣe yóò máa ojú ọ ṣe. àwọn alálẹ̀ sí ọ kábíyèsí Balógun ṣetán mo fẹ́ rí ìfaralélẹ̀ díẹ̀. ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ àbí ẹni tó ti kú ńlẹ̀ yìí nísìnyí tá a mọ iye ọjọ́ tó jẹ́ bó ṣe wá ń wọ̀lú náà ló tún wò pé òun gbọ́dọ̀ fojú kàn àwọn èèyàn òun Balógun àwọn aráàlú ò ní padà lẹ́yìn. àṣẹ. ẹja kan ń bẹ lódò àrọ̀ ní jẹ́ tí mo wúyà àrọ̀rọ̀ mọ́ ó ní ṣìṣe o orógbódo lẹ́fọ́ ẹ̀rọ wọn tẹ̀tẹ̀ sinmi ni láyé ìgbín ṣe ayé rẹ̀ ó mọ̀ dẹ̀rọ̀ ọlá àwọn tó ní mí. ẹ wo èmi ọ̀kẹ́ là ń fa ọmọ ńlá ló ń pé àìtètè fẹ́ náà ní ojú afẹ́ná tán ẹlẹ́nu Ọlọ́yìn tìlú Ọlọ́yìn tòní mo lẹ́bùn pàtàkì tí wọ́n fi dá Balógun lọ́lá.